bari awon olori ibu aye awon ti eribu won to gbe ni to gbe pilo aro futu bi a eribu won o tun gbe bed adunwi mi sodiki won di photo re won ni le post re amajo ta buru ba si o boyo ku abi nkan kan si o awon ni won kokko ma fo photo re kaakiri aro futu bi a adunwi mi sodiki awa dupe lodo eyin to se pe orire to ba sele si wa eyin o ba wa post.